gbajúgbajà àgbà tí ó ń kọ̀wé ilẹ̀ Yorùbá ni tó jẹ́ gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n ìyẹn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ó mà ti ṣàbẹ̀wò láti kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn Kérésìmesì lásìkò tí ààrẹ Bọ́lá Tinubu tó wá gba ìsinmi ẹ̀ ní ilé ẹ̀ tó wà lágbègbè Bọ́dílọ̀ ìyẹn ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Lásìkò tí Wọlé Ṣóyínká tó bá Tinubu ṣèpàdé tán inú mà bá àwọn oníròyìn sọ̀rọ̀ nítorí pé ìgbàgbọ́ àwọn èèyàn ni pé Wọlé Ṣóyínká kò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu láti di ààrẹ orílẹ̀-èdè yìí, pàápàá bó ṣe sọ wípé lásìkò tí Bọ́lá Tinubu àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar tán wá bá òun pé kó ṣàtìlẹ́yìn fún àwọn nítorí pé àwọn fẹ́ díje du ipò ààrẹ, tó lóun sọ fún wọn pé àwọn méjèèjì ti dàgbà o, wọn ò láǹfààní kan tán lè ṣe fún Nàìjíríà ju pé kí wọ́n gba àwọn ọmọdé láàyè láti ṣe ìjọba lọ. Ọ̀pọ̀ èèyàn ló wá jẹ́ kàyéfì fún pé ẹni tí Wọlé Ṣóyínká lòun gbà nímọ̀ràn pé irú ẹ̀kọ́ ló ń ṣàárẹ̀ ni ló máa ṣàbẹ̀wò sí i. Ṣùgbọ́n nígbà tí àbá náà ń sọ̀rọ̀ lẹ́yìn tí ó parí ìpàdé pẹ̀lú Tinubu, ó ní lóòótọ́ òun sọ bẹ́ẹ̀ pé kí Tinubu àti Àtíkù kan lọ sẹ́ńpẹ́ kan fún àwọn ọmọ kéékèèké láàyè láti gbé igbá ìdìbò ààrẹ, ṣùgbọ́n ó ní òun kàn wá ṣàbẹ̀wò sí Tinubu láti wo àlàáfíà ẹ̀ àti láti mọ̀ bí òun àti ìyàwó ẹ̀ bó ṣe ń ṣe ọdún kérésì àti bó ṣe ń ṣàkóso Nàìjíríà ni. Ó lóun gbé ẹ̀bẹ̀ méje kan, ìyẹn àwọn nǹkan tó jẹ́ nǹkan tó lágbára méje tí Tinubu lè fi yí orílẹ̀-èdè yìí, òun gbé síwájú ẹ̀ pé kò ṣàgbéyẹ̀wò ẹ̀ nítorí tó bá ṣe é yóò yí orílẹ̀-èdè Nàìjíríà padà sí rere, tó sì lóun àti Tinubu jọ jíròrò àwọn jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Ǹjẹ́ ẹ̀kíṣùsà ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kí lè máa rí sí ìjọba Tinubu tó ti lò bí oṣù méje àbọ̀ lórí àlééfà ẹ̀, ṣèjọba ẹ̀ dáa àbí kò dáa? Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní ẹ̀yin oníròyìn yìí tí yín mà pọ̀ gan, ẹ̀ ṣe ní sùúrù, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nínú ìtàn mi bẹ́ẹ̀ bá máa ń gbọ́ Wọlé Ṣóyínká tẹ̀sí ń fọkàn bá mi lọ, èmi kì í ṣe àgbéyẹ̀wò ìjọba ẹnìkankan o bí ò bá tí ì pọ́dún kan, nítorí pé mo mọ̀ pé láàárín ọdún kan wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹsẹ̀ tilẹ̀ ni, ṣùgbọ́n wọ́n bá ti pé ọdún kan lórí àlééfà, ìgbà yẹn mo ṣe lè sọ bóyá bí ìjọba wọn ṣe rí, bóyá ó dáa tàbí kò dáa. Ẹ fún mi láàyè tó bá ti dọ̀dún tó ń bọ̀ tó pé ọdún kan gẹ́rẹ́gẹ́, nígbàkúùgbà tẹ́ bá rí mi ẹ béèrè pé kí n sọ èrò mi lórí ìjọba Tinubu, ìgbà náà ìní màá sì sọ fún yín bóyá ó ṣe dáadáa tàbí kò ṣe dáadáa.